My dear friend, this is my today's prayer. Every spiritual handcuff that they used to handcuff your hands so you cannot have success, so you cannot use your hands to buy property or to get a wonderful blessing. We destroy that handcuff in the name of Jesus. Gbogbo sẹ́kẹ́sẹ́kẹ́ ọwọ́ jálá rẹ̀. Wàá fi ọwọ́ rẹ̀ ṣe nǹkan rẹ̀. Wàá fi kọ́lé, wàá fi ra mọ́tò, wàá fi ralẹ̀, wàá fi gba físà lóyìnbó. Tẹ ọwọ́ ẹ̀ dáadáa, ọwọ́ yẹn yóò gbóhùn rere ṣe. Bẹ́ẹ̀ ni kó rí. Tó bá jẹ́wọ́ ni tó mọ̀ pé ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, bá mi pín. Jẹ́ kí àwọn èèyàn rí i. Ẹ̀rí yẹn á dẹ̀ tẹ̀ ọ́ lọ́wọ́. Èmi náà ni òjò ọkùnrin Adéròmú. I am your friend, Jokore Adéròmú. Ó dàbọ̀.